nǹkan tó dẹ̀ jẹ́ kí inú mi dùn ni pé ìgbà táwa máa ń ṣe gbogbo prógráàmù báyìí ní Ìlọrin táwọn Ummuat bá wa wọ́n máa ní báwo lè ṣe rò káwa náà máa ṣe prógráàmù yìí because I serve MSS Central Branch for good 12 years as the Amira. So and I served for 4 years as the state Amira, Kwara State, under the central zone. So mo rí i pé àwa obìnrin a ní bùkátà sí ká máa bára wa sọ̀rọ̀ dáadáa because wọ́n ní pé tá a bá tírèènì obìnrin ẹyọ kan kí la ti tírèènì o dáhùn ni because we are home builders. Àwọn ilé wa kọ̀ọ̀kan ló máa di community kọ̀ọ̀kan ló máa padà di gíní ló máa di the whole nation. So as a matter of fact inú mi dùn pé mo tún wà ní gathering àwọn ọmọ ìyá mi lẹ́yìn and I'm happy that gbogbo yín náà try láti sacrifice the time yín fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. May Allah accept it as an act of ibadah. Mi kì í láì kó jẹ́ pé èmi náà máa ní kí n máa sọ̀rọ̀ last torí pé gbogbo wọn ti jí most àwọn nǹkan tí mo fẹ́ sọ wọn ti jí díẹ̀díẹ̀ mú bẹ́ẹ̀ but inshallah wọ́n ti ní kí n má bínú apology accepted. Inshallah I will be able to cap it up. Though when the moderator called me the last time she said I should come and speak before Dr. Popuola mo wá ní rárá mo ní tọ́pìkì tí Ummuat kọ́kọ́ mú yẹn ó bó ṣe ká tó náà nìyẹn síta èmi á fi àwọn romantic tantalizing láti fi cap up so that I lè sustain marriage wa. So a ní wrong perception kan pé tó máa ní romantic a máa rò bóyá is barely intimacy ìbáṣepọ̀ ká bára wa sùn la máa ń pè ní romantic. Then a tún wá máa ń rí pé ọ̀rọ̀ yẹn bíi pé a kàn ẹ̀ from the American or the Western world a mọ̀ pé it was embedded from the Islamic perspective torí pé the best role model wa Rasulullah sallallahu alaihi wasallam ó ti fún wa ní oríṣiríṣi samples tá a fi lè wà romantic but a máa ń neglect ẹ̀ especially àwọn ìyá old school àwọn ìyá millennial you understand but àwọn Gen Z wa àti wọ́n ti ń tantalize ẹ̀ díẹ̀díẹ̀ ètò ọ̀dà wọn fi dá pé most àwọn táwọn àbúfin ṣe fania sìn bíi 16 18 understand gbogbo àwọn ibi tẹ́yìn ti lack yẹn wọ́n fẹ́ fill in understand but it's never too late for us. So as a matter of fact mo fẹ́ ká gbàgbọ́ pé tó máa sọ pé romantic in marriage the halal way in fact inú ẹ̀sìn tiwa gangan ni wọ́ọ̀dù yẹn ti kọ́kọ́ ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣáwọn ọmọ ni àbáwa náà là ń pariwo hello ṣé spíkà yín ni wà láàdù wọ́n ń pariwo torí ohùn mi gan ẹ ń pariwo ni wàhálà ohùn mi gan mi ò nídìí spíkà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wọ́n lè gbọ́ mi ṣé tòótọ́ ni ẹ jẹ́ ká dákẹ́ ṣe mọ̀ pé tíríkì lecturer ni pé tẹ bá ti ń pariwo tẹ bá ti ń pariwo àwa náà máa gbé kó wálẹ̀ ṣé tẹ́ ẹ bá ti gbọ́ ẹ máa padà dákẹ́ láti listen. So ṣé tí ń gbọ́ mi báyìí tí ìdákẹ́ so ẹ ní gbọ́ mi ẹ ti ń gbọ́ mi so ẹ ṣé gan. So nǹkan tá à ń pè ní èmi ò mọ̀ ẹ má bínú màá mix mi gbé ìbò yẹn náà ìjẹ́ tún gbọ́ Yorùbá ṣe rí pé mo wà in between so ẹ ṣáà máa manage ẹ tí mo bá ṣe ní ìtẹ̀ tí wọ́n á gbá Hausa ẹ rí pé mo rògbò. So only the word romantic is embedded in both Quran and Sunnah torí pé nǹkan tí aṣíwájú wa ọ̀gá wa àgbà tó ti fi train wa ni but a kàn neglect ẹ ni. So it is not coined from the Western world. It is coined and in fact embedded in our own deen. Ká gbà pé nǹkan tó ń pè ní romance nínú Islam ló wà kò ń ṣe pé àṣẹ̀ṣẹ̀ ló ń kọ́ because majority of àwọn nǹkan tá a máa ń wò lórí social media ẹ máa pé kíní yóò wà realistic irọ́ ni o sincerely speaking. If you want a happy home you need to be romantic. Yes. So tá bá ṣe ń lọ ẹ máa understand nǹkan tá à ń pè ní romantic.
So only the continuous expression of love, mercy, affection, honor, kindness, emotional compassion, companionship, love intimacy, àwọn nǹkan tá à ń pè ní romantic ni, pé ká ṣe dáadáa síra wa, ká nífẹ̀ẹ́ ara wa dénúdénú, ká bára wa sọ̀rọ̀ tútù, ká rí i pé nǹkan yìí máa ṣèpalára fún ọkọ wa, ká gbìyànjú láti ṣe àwọn nǹkan tó papọ̀ tó ń pè ní romantic ni. Kí ni my love? Ẹ máa rí pé nínú àwọn on social media máa ní òkè ó lọ sílẹ̀kùn fún ìyàwó ẹ̀. It's part of being romantic. Mo ní lady kan tó wá bá mi tó ní I don't think I can marry that brother. Mo ní kí ló ní it's not romantic. Mo ní why? Ó ní he has never for once ó tiẹ̀ sọ pé òun bá mi gbé bag. Do you know it's part of it? Yes. Ọkọ wa ṣe ń help wa nínú ilé tó ṣe ń feel pé okay ojú ẹ̀ yóò kò fara ní morals o, ṣé kò sí pé it's part of being romantic. Ó share nínú our emotional feelings. It's part of being romantic, not intimacy tá a máa ń tàgì ẹ pé sex ló ń pè ní okay oh it's now very good in bed. No you can do every style. It's not what we tag romantic. So compassionate care, love, caring, respect, dignity, mercy, affection, continuous one ni o tá a máa ṣe tá a máa get together òun là ń pè ní romantic in Islam. So wọ́n ní Ọlọ́run ọba fún wa ní blueprint. Kí ni Yorùbá blueprint? Àkọlé. So wọ́n ní Ọlọ́run ọba fún wa ní bí guide àbí bí guideline, blueprint tó máa fi jẹ́ kí ìfẹ́ wa kó ṣe kí ni kó jókòó kó wá máa wà romantic in nature. Wọ́n ní kí ni nǹkan náà tọ́lọ́run ọba fún wa. Ọlọ́run ọba sọ fún wa nínú Quran 30 verse 21. Ó ní a'udhu billahi minash shaitani rajim wa min ayati an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha. Ẹjọ́ ta ló lè tú fàsì yẹn fún wa? Gbogbo wa la máa ń kà ń gbogbo ìgbà o. Ẹ̀ṣì ló ń last year. So wọ́n lé òun la ló ń last year. Ẹjọ́ ta ló lè tú fún wa? Èmi náà ní kí n tú. Èmi nìkan ní kí n máa dá sọ̀rọ̀. Lẹ́yìn dẹ̀ máa gbọ́. Wọ́n lè lò ní last year. Ó mì pé wọ́n máa ṣe ṣẹ́rì kíní yẹn gan fún wa. Wọ́n máa ṣàlàyé ẹ̀ tó kúnná. Wọ́n ní sorry jàre, ó ti dàrú. Ṣé bá mi tún Yorùbá? Wọ́n ní nínú àwọn àpẹẹrẹ torí wọ́n ní kí n má sọ òyìnbó ibi tí mo ti ní problem. Okay, nínú àwọn àpẹẹrẹ a wá dá fún yín nínú ara yín àwọn ìyàwó yín kí wọ́n máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wa àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti ń mi rí wọ́n ti ń mi rí ìgbà tẹ́mi náà rí tún Yorùbá àbí. So wọ́n ní Ọlọ́run ọba wa sọ fún wa pé òun fi wá kẹ́ra wa ni o. So òun ló ṣe wà important tó ṣe pé àwa náà gbọ́dọ̀ máa rí nírí pé kì í ṣe pé àbú nìkan ni kó máa wà romantic, àwa náà gbọ́dọ̀ máa wà romantic torí pé àwa gangan lọ́nà ọba gan sọ fún pé òun dá ní láàárín ara wa láti máa ṣe kí ni láti máa jẹ́ ìfọ̀kànbalẹ̀. Tó máa sọ pé ìfọ̀kànbalẹ̀ ọ̀dọ̀ obìnrin ló pọ̀ sí náà, ṣé mo parọ́ ni? Àwọn obìnrin ní àwọn ọkùnrin máa ń ṣe wọ́n máa ti ṣe wàhálà lọ tó ṣe fìtínà lọ wọ́n máa wọ pé inshallah mo wọlé lọ báyìí mo fẹ́ lọ bá second ẹni tó máa fún mi ní tranquility of mind. Àbí mo parọ́ ni? Ṣé mo parọ́ ni? Àmọ́ gbogbo wa nísìnyí gbogbo ara máa sọ pé 50-50 ní equal right lájọ ní. Èmi náà ṣe wàhálà lọ látàárọ̀ ni ó ṣe wá expect kó ti bá mọ̀lá ńlẹ̀, ṣé miracle ló fẹ́ rà mọ̀lá ni? So Ọlọ́run bá lòun fún wa ní 3 blueprints. Kí ni o? Ó fún wa ní second, that is tranquility. Ó dẹ̀ fún wa ní mawaddata wa rahma. Ó fún wa ní kí ni? Ṣé ìfẹ́ ni mawaddata? It's not love. Affection. Ṣé affection? No, affection is different from love. Ó ju love lọ. Ẹ má bínú ṣe ẹ jẹ́ kí n máa sọ affection as in a deep affection is greater than love. I can love you and may not be compassionate with you. Yes.
so Ọlọ́run lòun fún wa ní tranquility, affection, wá fi mercy bò ó lórí. Nǹkan mẹ́ta tọ́lọ́run bá fẹ́ ká máa fi ṣe kí ni, ká máa fi ṣiṣẹ́ nínú ẹbí wa nìyẹn. So that at least if these three things are our blueprint, ó máa guide the thought wa, á guide the behaviour wa, á dẹ̀ guide the character wa as what? As a good Muslimah. So bí mo ṣe sọ fún yín lákọ̀ọ́kọ́ pé Ànábì sallallahu alaihi wasallam ó ní the greatest romantic husband. Yes, Ànábì ni role model wa, òun wá tún wá ní the greatest sallallahu alaihi wasallam, òun ní the greatest romantic husband. Ànábì ló wà romantic jù sallallahu alaihi wasallam. Ó ní ẹsẹ̀ sallallahu alaihi wasallam, wọ́n ṣe sínú ni, wọ́n ṣe sínú ni, wọ́n ṣe sínú ni. Ànábì sallallahu alaihi wasallam ó wà romantic to the level that ó máa ń show open love fáwọn ìyàwó ẹ̀. Ó máa ń protect wọn nígbà tó bá rí i pé wọ́n need protection. Ó máa ń guide wọn nígbà tó bá need guidance. Ǹjẹ́ àwa gan protect family wa? Torí pé nǹkan tá a máa ń rò ni pé no, àti di mẹ́ta àti di mẹ́rin sìn kó ní kálukú wà lórí ilé ẹ̀ lẹ́yìn. In fact, some people cannot. Àwọn kan ò lè sọ̀rọ̀ ọkọ wọn positively torí pé wọ́n fi pé betrayal ni pé wọ́n ti fẹ́yàwó lé àwọn. Ẹlòmíì gan ò lè portray ọkọ ẹ̀ as being a good husband lọ́dọ̀ ọmọ, ká tó wá ní lọ́dọ̀ ará ìta. So tí Ànábì bá wá jẹ́ the best romantic husband sallallahu alaihi wasallam, ó jẹ́ the best romantic husband. He is now training us and tailoring towards we replicating back láti lè sustain marriage wa. So mo fẹ́ ṣàlàyé bí Ànábì ṣe lo ìgbésí ayé rẹ̀ in a romantic way sallallahu alaihi wasallam pẹ̀lú ìyá wa Khadija. Ṣé mọ̀ pé mo sọ fún wa lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká máa rántí full definition romantic o, kò ń ṣe intimacy o, mo ti sọ fún yín. Continuous what? Affection, caring, wọ́n sọ̀rọ̀ ń dákẹ́ ni. Thank you. And what again? Respect, mercy, tolerance. Òun ni kò ṣe pé being intimacy la fi cap ẹ̀ up ni o. Ṣé mọ̀ pé tí gbogbo àwọn kinní yìí ò bá ti kọ́kọ́ sí, a lè ní good intimacy. That's why majority don't enjoy sexual life wọn. Because àti basic wa gẹ́gẹ́ àti sọnù. Àwọn nǹkan tó lè prepare mind wa láti enjoy sexual life wa gẹ́gẹ́, zero ló bá dé. Kò sí caring, kò sí love, kò sí respect, kò sí compassion, kò sí tolerance, kò sí obedience nínú ìwà wa gan towards our spouse. So how do you now expect us to enjoy the intimacy? We will never enjoy it because we have not started something on a platter of gold. Àbẹ̀rẹ̀ ìgbésí ayé wa, àdẹ̀ máa build lórí nǹkan tó máa help wa láti enjoy marriage wa. So Ànábì sallallahu alaihi wasallam nígbà tí àwa yìí dé nínú cave of Hira, kí ni Ànábì ṣe? Ó sá lọ bá Khadija nílé láti ṣe kí ni? Kí ni kó lè sọ fún Khadija ń gbà yẹn? Ó ní sẹ́milú ni, kí ló sọ? Dáṣọ bò mí tí Ànábì ṣe ń gbẹ̀ is part of being romantic. Yes, mo ti níṣòro láti ta, ibo ni mo ti lè rí fọkànbalẹ̀, ibi mo lè ti rí comfort, ibi mo ti lè rí partnership mi tó lè bá mi understand the problem tí mo ní lọ́wọ́lọ́wọ́ ẹ̀. How many of us as we are sitting lọ́kọ wa lè máa gbé ṣòro bọ̀ láti ilé kó wá ní kódà á try láti wọ́n pé kékeré yọ̀dọ̀ àbúkí ní kí n sáré pọ̀ mind mi kí n tó délé, so that at least lórí mi ò mọ̀ bóyá gbòòsì mi ló tún wà nílé tí mo fẹ́ lọ bá. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Please, for Allah's sake, let's check ourselves. So, and the Rasul sallallahu alaihi wasallam requested for Khadija's comfort, and Khadija rendered the comfort. And ìyá wa Khadija tún wá radiyallahu anha, ó tún wá sọ fún
ànábì pé kò ní sallallahu alaihi wasallam kò ní sí problem because ó ní ìfẹ́ àwọn aráalé rẹ̀ ó ní ìfẹ́ aráàlú ó dẹ̀ rẹ́dì láti ṣètò ọlọ́run bá as in to tell you that Khadija náà ń try láti fún ní comfort tó wá wáyé pé má bẹ̀rù kò ní séwu àwọn dáadáa tánábì ti ṣe ó máa fi ń comfort ẹ̀ sallallahu alaihi wasallam ó fi ń comfort ẹ̀ pé kò ní sábúrú no matter what you hear no matter nǹkan tó ń lé ẹ bọ̀ irú àwọn ọmọdépa lọ́ọ́ mú yín láàárọ̀ tán ní kẹ́ fi owó ọbẹ̀ kalẹ̀ ṣe bẹ́ẹ̀ ní kò sówó lọ́wọ́ yín gbà tí yín náà ti tún wá bá yín sìn àwa ti ṣe tiwa fọ́nà a máa fi gbaládá ni so ẹ jẹ́ ká gbìyànjú káwa náà kán máa bá comfort yẹn lára wa ẹ jẹ́ ká máa fi ká ní tranquility of mind towards our spouse so Ànábì sallallahu alaihi wasallam kẹ́ ẹ lè mọ̀ pé ànábì wà romantic Khadija wà romantic towards the prophet too ànábì ò gbàgbé Khadija o even after her death ànábì sallallahu alaihi wasallam ṣì máa tún make ó ní is the best gift Allah has ever bestowed upon me tó fi ń dórí pé ìyàwó Aisha radhiyallahu anha òun náà tún jowú pé kí ló dé ó ti wá jẹ́ ẹni tó ti kú lẹ́ tí wọ́n ń dárúkọ it's because they have shared a romantic life while she was alive. Wọ́n jọ ṣe business together. Àwa mélòó la lè bọ́kọ wa ṣe business in peace báyìí? A ní kẹ́ ẹ má ṣe àmọ́ kò ṣe pé bóyá kẹ́ ẹ má lè tẹ̀ ẹ lè enter memorandum of ara boundary tó sọ ẹ má ṣì gbọ́ o. Ara boundary tó ń sọ náà ni pé ẹ lè ní MOU pẹ̀lú ọkọ yín. Yes, the MOU will have a legal backing. So even tẹ́nìkan bá kúnú ẹ̀yin méjèèjì they will be able to separate what belongs to you from what belongs to your husband. Yes, tẹ́ bá ti ní memorandum of understanding, it has a big legal document tó máa guide ẹ̀. Kò ń ṣe pé ká wá sọ pé in fact I visited a divorce case ní Sharia court, no, high court. Wallahi, what the lawyer told me, mo dẹ̀ ń sunkún join. Ìhùn yìí ti bá ọkọ ẹ̀ kọ́lé. Ó ti bá ọkọ ẹ̀ tọ́jú ọmọ in fact ilé tẹ́kọ̀ lọ lásán pé òun ló ní 90% of owó tó fi kọ́ ìgbà tí issue wá dé she expected that the husband would be sincere to say òun ló ní party wallahi the husband declined the lawyer now said Ọlọ́run mú ẹ̀yin obìnrin tẹ̀lé òfin tọ́lọ́run àtànábì là kalẹ̀ ní sallallahu alaihi wasallam pé wọ́n ní ká máa ṣe kí ni o set limits create boundaries then always have a proper documentation pé ká ló ní documentation lénìí pẹ̀lú receipt àwọn nǹkan tó rà yẹn pẹ̀lú date well signed ẹ ti understand pé àwọn máa bá fight fún right yìí ipe but àwọn mọ̀ pé irọ́ ló ń pa but kò sí nǹkan táwọn fi fẹ́ fi ṣe evidence láti fi sọ pé this thing is not right so ẹ lè ṣe business pẹ̀lú ọkọ yín o but ẹ sign MOU ṣe mọ̀ pé àwọn ibi tí issue wa ti máa ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ tí àwọn romantic kìíní ìfi máa ń disappear tẹ́ bá ti yá wọn lówó lákọ̀ọ́kọ́ wọn ò dá padà ẹ yá wọn lówó lẹ́ẹ̀kejì wọn ò dá padà wọn ní tí wọ́n ní kí wọ́n máa sìn yín ni tó bá ti yáwó yẹn máa kọ́ ẹ máa document ẹ máa ní kán sign ẹ máa tó máa sọ fún yín pé ṣé ò love mi ni ṣé level tí wọ́n dé ṣé bẹ́ẹ̀ mi náà máa ń fún ẹ lọ́nà responsibility yín ní kẹ́yìn fún èmi lówó but eléyìí ẹ sọ pé ẹ fẹ́ yá kó ṣe pé mo fẹ́ bùn yín ẹ fẹ́ yá so ẹsẹ̀ ẹ̀ tó bá wá ń ba yín jà lé lórí ẹ rán wọn létí pé ọ̀sìnàṣàlàṣà náà encourage wa ká máa ní proper documentation so that even tó bá padà wò yín tẹ dash wọn ẹ ti fi train wọn pé you shouldn't see it as a what as a right you should see it as a privilege because kò sí nǹkan tó ní kẹ́ má yá wọn lówó if truly we are romantic ẹ lè máa wọkọ yín kójú máa tì ní ìtàlú yes ẹ lè wọkọ yín kójú máa tì àbí kán máa lé ọmọ yín school kẹ̀dẹ̀ mọ̀ pé àkáǹtì yín wà robust part of being romantic is for you to sacrifice at that particular time to yes then document do proper documentation there is nothing bad in that àmọ́ kí ó ṣe pé kẹ́ ẹ ṣe àyàgbàǹgbà pé ṣé bàbá ẹ ò sọ ni èló lówó yẹn no abú mo ní iye báyìí ṣé kí n yá yín because ara àwọn bọ́dì tá a gbélera wa lórí tó ń pa wá nìyẹn
àbú ti sọ fún yín pé school tẹ́ fẹ́ mú ọmọ lọ yìí 30,000 ní agbára tèmi ká, ní school yẹn wọ́n san 100k. Ìgbà míì bóyá à ń ṣe comparison ní bóyá competition là ń ṣe ní òun, àbí kó yà wá wò pé ibi tó ti ń san 30k yẹn nǹkan tó máa kọ́ ò tó nǹkan tẹ́ fẹ́. Ẹ máa try láti pester àbú further ni. Don't see it as your own right to cater for your children. That's the bitter truth. If you see it as a right to do that, you will later have a future problem. Kò ń pẹ́ gan, kò ń pẹ́ tí wàhálà yẹn fi máa ń ṣẹlẹ̀. And Abu will definitely tell you, àwọn kọ́ o, ẹ̀yin lẹ sọ pé nígbà yẹn pé ibi tẹ́ fẹ́ kọ́ ọmọ yín lọ nìyẹn. So part of being romantic is to do what? Is to love your husband genuinely. Share from his emotional turbulence. Yes, like Dr. Popola has rightly said, àwọn obìnrin la máa ń gbọ́ wá sí jù, so implementation yẹn máa ń pọ̀ gan nínú ilé. So ẹ jẹ́ ká gbìyànjú ká replicate program báyìí fáwọn ọkùnrin náà, so that at least tẹ́yìn bá ń try láti implement, it will be supportive to also do that. So Rasulullah sallallahu alaihi wasallam also has a good loyalty to Khadija even after her death. So she comforted when Khadija was alive. She comfort okay má bínú wọ́n ti rán mi létí wọ́n ní Yorùbá ìgbà tí Khadija wà láyé òun àtànábì jọ lo ìgbésí ayé sallallahu alaihi wasallam, memorable lifetime ni wọ́n spend. So kò jẹ́ kánábì gan lè gbàgbé ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹwẹ́ ní tó ti kú o, ìyàwó mélòó lànábì ní lẹ́yìn Khadija sallallahu alaihi wasallam? Ìyàwó mélòó lànábì ní lẹ́yìn Khadija sallallahu alaihi wasallam? Wọ́n lè ka tírà mẹ́wàá, ẹnìkan ní mẹ́wàá, ẹnìkan ní mẹ́jọ, ẹnìkan ní 13, ẹnìkan ní 9. Tọ́ rìwáyà pọ̀ lórí ẹ̀ lóòótọ́, ó dà pé àwọn àfáà ń fẹnu kò lórí 9. tó Ọlọ́run wà láàánú, èmi ò ṣe àfọ́ ní fatuwa, mo kàn fẹ́ nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ń tèmi ni nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ń tèmi gẹ́gẹ́ ni pé ṣe mọ̀ pé despite pé ànábì ìyá wa Khadija, ẹ mọ̀ pé ìyá wa ò kí ń ṣe virgin àbí ṣe virgin ìyá wa ni, but as in the compassionate care, that TLC, tender loving care, that romantic life tí wọ́n jọ share kò jẹ́ kánábì gbàgbé ẹ̀. Even ìgbà tó lálọ́sà, even ìgbà tó tún rí virgin, nọ́mbà kí ni ìyá wa Aisha rẹ̀ lánàá, nọ́mbà kí ni nọ́mbà 3. Ọ̀rọ̀ pọ̀ lórí ìyẹn náà tó aṣáájú ká gbà bẹ́ẹ̀ lọ. So nǹkan tí mo fẹ́ fàyàn ṣá, ẹ ti understand pé even tí ọkọ wa bá fẹ́ mẹ́rin, tó bá jẹ́ pé a ti build the romantic life pẹ̀lú ọkọ wa, kò ní gbàgbé wa láéláé. Ìyàwó tí ò jẹ́ káṣírí mi tú, ìyàwó tí ò gbómi lẹ́nu rí, ìyàwó tó ṣe pé gbogbo ìgbà ó máa ń fẹ́ show mi ní mercy, ìyàwó tó ṣe pé gbogbo ìgbà kò fẹ́ kí ará àta rí lapses mi. Ẹ mọ̀ pé kò sí ni, there is nothing you can use to remove that love. Ó dà kẹ́ ẹ lo sandpaper kò lè kúrò ńbẹ̀. So bí Ànábì sallallahu alaihi wasallam ó bá ìyá wa Aisha lo like a romantic life, because I pick like just 3 out of his wife to tell you that he's the best romantic mentor. So ní ìgbà ayé Ànábì sallallahu alaihi wasallam, wọ́n bá ìyá wa Aisha lo ìgbà, wọ́n bá ìyá wa Aisha, wọ́n jọ máa ń sáré nínú compound, wọ́n jọ máa ń jẹun nínú abọ́ kan náà, wọ́n jọ máa ń ṣe kíni, wọ́n máa ń jí, wọ́n jọ máa ń ṣe tahajjud, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣáàrí ìkànnù síra bàríkà is part of romantic life. Things you share that make you happy, things you share that make it a memorable one, they are very essential as being a romantic, not only intimacy. In fact, Ànábì sallallahu alaihi wasallam ó bá ìyá wa Aisha bu omi sínú inú kọ̀ńténà, Ànábì mu, ó dẹ̀ tún gbé fún ìyá wa Aisha lórí aláàánú káwọn náà mú. Wọ́n dẹ̀ invariably nǹkan tí a fẹ́ yọ ń bẹ̀ ni pé ẹlòmíì nù wá ibi tá a kórìíra ọkọ wa dé, tó bá fi ẹnu kan bọ́tù yìí, honestly a máa fẹ́ mú ṣẹmọ̀ pé ẹni fẹ́ kán mọ̀ pé àbọ̀ ẹ máa stylishly ṣe báyìí, ẹ máa fẹ́ nù kúrò pé ẹnu tó ti gbé lọ ọ̀dọ̀ Sister Shukro, àwọn ẹnu tó yẹ pé
ìbá mo ní woman kan tó sọ fún mi pé látìgbà tọkọ òun ti marry cd lòun máa ń ní kó lò condom ìṣe tó lóun fẹ́ ṣe family planning fún kàn kórìíra pé ó ti gbé kinní yẹn lọ ẹ understand but if you truly love your husband there is not you only watch so that if at all tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ bóyá infection fẹ́ setting ẹ kàn máa gbé wọn náà fi ní ká rẹ ẹ má gbàgbé gbogbo nǹkan tó bá wa sọ tá a bá ti rẹ ṣe mọ̀ pé tí umuṣukurọ bá ní pid wọn máa ṣàlàyé fún yín pé mo máa ń ní ìtì àbí bẹ́ẹ̀ kọ́ but tí a bá ti rẹ wọn máa gbé kinní yẹn wá látọ̀dọ̀ wọn á dẹ̀ dáṣẹ ẹ̀yìn náà tẹ ẹ máa pa àbúrò máa ní gbogbo ìgbàlẹ̀ yín máa ń lera ẹ pé á ní ò lera wa last time tí kinní kan ṣe kinní kan àbúrò dẹ̀ ní dayé lò because kì í tètè affect àwọn ọkùnrin bí obìnrin in fact ó máa ń lo more time lára wọn in fact months káwọn tó máa rí signs and symptoms pé they have infection but obìnrin míì ara wa wà sensitive to pé in fact after 2-3 days you started having the signs and symptoms but tá a bá ti jọ rẹ tá gbogbo wa náà bá ti ń ríra wa as one àwọn ẹ ti lè mọ̀ pé in fact you will be free to communicate her ẹ watch o ṣe ẹ máa ní àwọn nǹkan báyìí so you will be able to treat yourself together so that at least àbúrò ní máa rí ní rí pé ìyàwó tó kàn máa ń béèrè owó lélẹ̀ because naturally àwọn obìnrin bá ṣe láwà emotional in nature emotional maturity wa àti intelligent wa ó pọ̀ gan 10% lóye ó wà majority wa sincerely òun ló fi ń affect wa more than necessary so as a matter of fact ìgbésí ayé tí ànábì sàlá ń bá àwọn ìyàwó wọn lò ó wà romantic in nature because nísìnyí tábùbá ni ń wà nípa ẹ wá kájọ ṣe exercise nìkan lágbo mélòó at 40 at 45 ẹ gbọ́ pé mo lá ẹsẹ̀ ń ro mí lánàá it's part of romantic life yes wọ́n ṣe pé because ẹ bá ṣe rí i pé ó ti wà nínú àkọọ́lẹ̀ fún wa tá a bá ti ka sírọ̀ wa dáadáa kì í ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ and gbogbo nǹkan táwọn ọmọ yìí ń rí lórí social media tó fi máa ń wò ó pé so life kan tún wà báyìí because wọn rí lọ́dọ̀ tiwa so life kan tún wà báyìí most wọn làwọn ọmọ yẹn ṣe ń yarí mọ́ yín lọ́wọ́ sí báwọn olónìkan abẹ́rẹ́ mọ̀ nǹkan tó ń trend máa rí they are not true nìkan báyìí o iṣẹ́ pọ̀ lára wa tá a máa ṣe wọ́n rí àwọn ní life wa boring and yes I was with them and I discussed I make it an interactive session mi ṣe ni pé mo wá ṣe lecture I made them pour their mind wọ́n sọ wọ́n ní life buhari súná boring ṣé mo pé ṣètàn tá à ń bá gbélé ṣètàn yìí so many things ni wọ́n ń kọ́ ń bẹ̀ ẹ̀yin ẹ̀kan wò wọ́n ni ẹ̀yin kọ́ ni rómọdé wọn o a gbọ́dọ̀ gbìyànjú láti ṣiṣẹ́ gidi wọ́n ní life wa boring you don't have a social life from school to madrasa from madrasa to home from home to bẹ́ẹ̀ tún rán lọ́jà bẹ́ẹ̀ ẹ fẹ́ ní kó ṣe house chores let's understand you have never for once even if you don't have luxury of money ẹ jẹ́ wọ́n wọ́n yẹn if you don't have luxury of money you can as well ẹ má fún lómi ẹ jẹ́ kó tu nǹkan tó wà lẹ́nu ẹ̀ ni ẹ gbà nǹkan tó wà lẹ́nu ẹ̀. Sorry. So as a matter of fact being romantic is being associating yourself with your spouse ẹ jẹ́ kọ́kọ́ yín máa rí ní rí pé kinní kan miss lára mi ṣe ti understand as in mò ń miss umu lágbájá anytime ká jókòó ká discuss ká gist ẹ understand bó ṣe gbogbo ìgbà ní kọ́ no àwọn táìmù kan wà lọ pé just feel free your mind ó yá kí ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ lẹ́nu kí ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ lọ́dọ̀ tí yín náà báwo wá ní business lẹ́nu àwọn customer mélòó ló disturb yín it's part of being romantic you are sharing from his headache yes how many of us are sharing our husband headache you will tell them I can never use paracetamol for another person's headache slang wa nìyẹn ẹjọ ẹgbẹ́ èmi gan lẹ́dìkì tèmi ó pọ̀ ju ti yín lọ nǹkan tá a máa ń sọ nù we are not being romantic in that house honestly speaking so ẹ jẹ́ ká gbìyànjú kó jẹ́ pé we are showing them mercy we are flashing back to remember that Rasulullah sallallahu alaihi wasallam is our role
model. Tí ọkọ wa bá wà nílé tí ò bá wa fọbọ́, tí ò bá wa tó rí pé iṣẹ́ chòkì wa tí ò ṣe, kì í ṣe pé ká bú wọn àbí ká máa fi wọ́n wé àbú lágbájá. Nǹkan tá a máa try láti ṣe ni pé àwa náà máa intensify effort kí ìfẹ́ yẹn kó dé grade kan. Ṣé mọ̀ pé bóyá àbú tẹ fi wọ́n compare yẹn, àbú yẹn bá ìyàwó tẹ̀ ṣe bóyá bí iṣẹ́ 5 nínú ilé àbí táwa náà bá gbìyànjú wọ́n lè bẹ̀rẹ̀ 1, 2, wọ́n lè má graduate dé 5 o, sincerely speaking. But at least you want him to be romantic. You should also show love so that he will also be romantic in nature. It doesn't stop from us. It doesn't come from the male side alone. It started from us. Àwa gangan ìwà tá à ń wù ló máa determine how romantic that marriage will be. So ká máa rántí pé Ànábì sallallahu alaihi wasallam ó fún wa ní oríṣiríṣiríṣiríṣi. You should be ready to defend your husband at any point in time, even if he's wrong. Yes, you rather tell him calmly, with respect, with good manners of approach. Wọ́n ṣe pé ká ẹni tẹ́ pariwo mọ́ lẹ́nu, tẹ́ bú lẹ́nu tó bá dọ̀la. In fact, tí kò bá sì níyàwó mi gan, á máa wò ó pé wò ó ṣàgbé kí n wá time, ṣé kí ṣàtì ẹ̀sùn nínú ilé yẹn kí n jáde. Ṣé mọ̀ pé àwọn marriage kan wà bẹ́ẹ̀? So we should let our children, because they are looking at us. They are not àwọn ọmọ wa ò máa ka tírà mọ́ o. Àwa náà ń wò, àwa ni tírà tó ń kà. Yes, àwa náà ń rí nírí pé nǹkan tí Umu ṣe fún Abu, nǹkan tí Abu ṣe fún Umu. So àwa ní ká gbìyànjú láti ṣe nǹkan tí ó wà in line pẹ̀lú nǹkan tá a gbé dání, so that we can create a romantic, loving and caring home. A máa lè create ilé tó lálàáfíà, ilé mùsùlùmí tí ìfẹ́ ń bá wọn gbé. So mo wá fẹ́ fún wa ní bí àwọn quotes, báwo ni kí n fẹ́ sọ, practical sunnah lessons on how to maintain a romantic Islamic home. Number 1, express love openly. Ìṣepọ́n ní kẹ́ ẹ kiss wọn openly o. Yes, when you are expressing love, assalamu alaikum Abu, bákan ní ṣe adalẹ́dé. Ṣé mọ̀ pé ọkọ àti ìyàwó mi wà láyé, wọ́n máa pàdé ara wọn tà, wọ́n dẹ̀ máa kíra wọn bí àlejò. Ọlọ́run, wọ́n dẹ̀ sáma wọ́n dẹ̀ ti lọ. Ìfẹ́ àti àwọn ọ̀sẹ̀ dé mo bèrè mọ́ ní ẹjọ́ ṣiṣẹ́ bí ọkọ yín lẹ pé ó ní ẹ ti kíra iná náà àwọn àlejò wọn àti ìbà ìrìn àá kò lè tó yẹn náà. Àwọn àlejò tó hàn bí wálé ní kẹ́ má lè kí wọn kan ẹpẹ̀lẹ́ fún òun ṣe dáadáa ní báwo ni ibiṣẹ́ lè ní rárá o, pé táwọn bá dénú ilé làwọn máa ṣe àtò. Wọ́n ní ká máa express the love openly. Ajé ká ń rí i pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ wọn. Ẹ jọ wà lóde ńsìn, kí ẹ pé ṣé Àbú ti jẹun? Bèrè pé ẹjọ́ sáìdì bo làbú jókòó sí. Ìgbà tẹ́yìn jẹun tẹ́ lóòdù 1, 2, 3, tẹ́ ṣe tán rẹ̀ ń dé àti ń lọlé. Àbú ń bolẹ̀ wà kẹ́ gbé mi dání. Ẹ wá dé ní mọ́tò Àbú wá ní ṣé o believe pé mi mú mi látàrí. Subhanallah, you are not showing him that you love him. It's not part of love. Openly let them see that you really love your husband. Ṣé mọ̀ pé tọ́mání show them love openly, kì í ṣe pé kẹ́ kiss wọn ta. In fact, at times you can hold him. Ẹ pẹ̀lẹ́ ẹkùnrin. Ọ̀tẹ́ bá rí pé ibi tí ẹ wà ó lè create more fitna. Because in fact, Fatuwa yẹn nìkan béèrè njọ́ kan, ó ní ṣé mo lè hug brother mi níta. Àfáà yẹn ó kọ́kọ́ ṣe báyìí wọ́n ní. Tó kódà nǹkan tó ṣẹlẹ̀ ni pé environment ló máa call for irú Fatuwa tá a máa ṣe. Wọ́n ní tó bá jẹ́ pé àárín ibi tẹ́ wà, àwọn tó ṣe pé wọ́n mọ̀ pé brother yín lẹ̀ ń hug lóòótọ́. Wọ́n ní sọ pé àwọn ẹlẹ́yàgbọ́ hug ọkùnrin sí wọ́n ti já sí ìbàjẹ́. Ọdún sọ́wọ́n ní tó bá ti jẹ́ pé irú àgbègbè tá a wà ní ẹ má wulẹ̀ show love níta. Ẹ lè hug ọkọ yín níta, ẹ lè shake ọkọ yín níta. Tó bá jẹ́ pé àgbègbè tẹ́ ẹ wà kò ní cause fitna. So ìyẹn máa múlé wa láàrin ni, ó dẹ̀ máa jẹ́ kí ọkọ wa náà máa wọ pé alhamdulillah Ọlọ́run bless mi pẹ̀lú Umu Rashida. Wọ́n ní appreciate your husband sacrifice. Ṣé mọ̀ pé kọ́kọ́ mi tó lè try kó fún wa ní 10,000 lásán, ṣé ẹ máa dúró wàhálà tó ṣe? Ẹ dẹ̀ fẹ́ kó wà romantic. Nítorí pé nǹkan list 100,000, ọ̀rẹ́ yín kọ list 200, ẹ wá tó ń bọ̀ ọ̀bùn pé
list 100,000 tá a kọ òun lẹ tún gé sí 50,000 àwọn ẹgbẹ́ yín 300,000 wọ́n fún ìyàwó wọn ọlọ́mọ kan àwọn ọlọ́mọ mẹ́rin iye báyìí èyí fúnra yín wọn sọ̀sọ̀ fi nǹkan ọmọ ẹ̀ o torí pé wọ́n ní àwọn ẹni eré àná àwọn ẹni ìṣáájú àná ń tọkọ wọn bá ń jáde wọ́n á tún máa kọrin fún wọn létí pé ẹ gbìyànjú ẹ má mú àrọ́ọ̀mù wálé fún wa o torí pé ẹni tó ń fi àrọ́ọ̀mù tó ń jẹ àrọ́ọ̀mù tó tún wá fi ń tọ́ ọmọ kí ló ń gbàdúrà lọ́jọ́ iwájú ìparun ni mo ní sísà kan tó sọ fún mi pé àwọn ò fi sálárì ọkọ àwọn sọ school fees àwọn ọmọ wọn á béèrè pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní pé iṣẹ́ tọkọ àwọn ṣe àwọn bẹ Ọlọ́run lójoojúmọ́ káwọn tètè rí ọ̀nà àbáyọ pé because ẹ̀rù máa ń ba àwọn pé kí ló máa jẹ́ ọjọ́ iwájú àwọn ọmọ àwọn. So if you want to have a romantic home, you should appreciate the little sacrifices your husband is doing. If you know that he has more than that, díẹ̀ la máa gbà lọ́wọ́ wọn. Kì í ṣe pé a máa fagídí, a máa bú wọn, a máa ṣe kí ọ̀rẹ́ mi kan ní tó bá sọ pé ẹjọ́ ni kí ló fẹ́ tọrọ owó mi lówó ṣe mọ̀ pé òkè ń pè mí bọ̀dà tó bá ti fẹ́ tọrọ owó wọn sọ pé ẹjọ́ bọ̀dà má pè mí lówó má ń lè béèrè owó wọ́n ní mo fi respect ẹ̀ pamọ́ as in they are very loving and very bad ohun wọn máa ń wà tantalizing sí i wọn kí kò ṣe tó máa pe ọkọ ẹ̀ ó máa disrespect ẹ̀ níta but everybody knows that kò kí ń lo as in ọmọ èkó ni wọ́n ó bí ní pé àwọn fi free mọ́ra àwọn ni as in that's their own life but every time tó bá tọrọ pé àwòrán ṣe náà ṣe rí kí ó fẹ́ tọrọ mi ò lówó rárá náà ò lè bèrè owó so ẹ jẹ́ kí ilé wa náà máa lárinrin kó máa rí bẹ́ẹ̀ so ẹ appreciate nǹkan tọkọ wa bá ń ṣe fún wa mo ń bọ̀ mọ́ mi ti débẹ̀ ẹ jẹ́ ká gbìyànjú láti máa create joyful moments yes ẹ celebrate àwọn ọmọ yín ní sọ pé birthday o ọmọ yín gba result wálé ó ṣe dáadáa ṣé mo pọ́ mọ̀kọ́ béèrè lọ́wọ́ ń wọ̀n ìjọ kan pé ní ọ̀rọ̀ kankan sọ nígbà tó ń bá pass ìgbà tó ń bá fẹ́ lè máa sọ pé ó rí ìtura oṣù orí parallel ló gbà ìwọ ló kọ́ sí ní márùn-ún jẹ kí ni problem yẹ kẹ́ máa appreciate àwọn ọmọ kan ló gba f náà yes so ẹ jẹ́ ká máa ní joyful moments pẹ̀lú ọkọ wa pé ọkọ wa òun ó share good news pẹ̀lú wá sìn ó ṣe wíta kan wípé bárakàlà òfin ẹ̀mọ̀ àwọn ìmọ̀ ẹ̀gbẹ́ bárakàlà òfin it is call for celebration ìbá wo lè kàn jẹ́ bóyá bíi ẹ̀kàn ọ̀dà bóyá item 7 àbẹ̀kàn ọ̀dà 5 alive ẹ̀kàn gbé ó chì sínú ẹ̀kàn ọwọ́ àwọn grass cup pé ẹ̀ẹ́dẹ̀rọ̀sán tó dáa ìbínú lẹ́yìn yẹn kan ra ní ra ṣe ọmọ gbogbo nǹkan táwọn ọmọ yìí sọ pé láìpẹ́ yìí wà bọ́rin nìyẹn ó mọ̀ pé aláìní ni gbogbo àwọn kìíní rẹ̀ ò sincerely nígbà tí ẹ̀ mú tí ẹ̀dẹ̀ lọ síta ibùtẹ́ bá lọ síta àìmọye gathering tẹ̀lé wà ní títí ṣe pé it is me and my family alone you pay for it may Allah bless us kọ́lọ̀ ń bò wá láṣìírí ẹ jẹ́ ká máa gbìyànjú láti appreciate wọn láti gbìyànjú láti celebrate wọn ẹ jẹ́ ká máa ní joyful moments pẹ̀lú wọn both our husband and our children. Then as a matter of fact ṣe mọ̀ pé àwọn kan wá máa ń ní àwọn responsibilities kan tó wá ń chókè àwọn náà àròpáwà nìkan la máa ń ní ni ìgbà mìíràn tó ṣe pé bóyá ọjà ọkọ yín wọlé tó bá yẹ for example àwọn tó ọkọ wọn ṣe business ó ti wá try ó ṣe stock yẹn látàárọ̀ wọn ò rí ṣe tán ó padà tí wọ́n tẹ̀ ní kẹwàá jẹ́ àwọn ní ṣọ́ọ̀bù wọ́n wá gbé kíní yẹn wálé láti rí pé àwọn fẹ́ ń tà káwọn ṣe balancing níbo lówó ṣẹ́kù sí gbé ẹ̀dẹ̀ ọ̀rọ̀ pé abú àmàláyé ti wà ní orí tébù èmi fẹ́ lọ sùn nìyẹn o ẹ̀yìn lẹ́dẹ̀ kankan máa ń pé wọ́n ti tọ̀ ẹ̀yẹ kankan máa ń ṣàbọ̀ wọ́n ti ṣàn it's part of being romantic abú ẹ̀pẹ̀lẹ́ kí ló dé kí lẹ̀ wọ́n ṣe tẹ́ busy tó báyìí you feel concerned fún wọn inú wọn náà máa dùn deep from their mind pé mo níyàwó ìdílé kíní tá a ṣe kù ní ṣọ́ọ̀bù yẹn mọ́ pé tó bá fi dọ́là mo lè gbàgbé àwọn ibi tó wọ́n yẹn ṣẹ́kù sí ó lè jẹ́ kí n wò ó ṣé mo lè bá yín ṣe àwọn ọkùnrin mi wọ́n ṣe course wọn fúnra wọn gan wọn lè search for àwọn material online ìmí inú wọn gan ò lè ṣe PowerPoint fún rẹ̀ ó lè rí pé you can do it kí ló dé tẹ̀lé rẹ bí bá wọn ṣe relieve them
at times ó máa gbọ́rọ̀ kan wálé pé àwọn staff yìí fún mi ní headache, you can sit him down pé bóyá kẹ́ tún lo style báyìí, bóyá kẹ́ tún lo style báyìí, as in ẹ ti share from their body, you are being romantic by doing that. Then wọ́n ní ká máa bá wọn sọ̀rọ̀ pẹ̀lú full attention àti kindness. Yes, tá a bá ń bá àwọn ọkọ wa sọ̀rọ̀ orí fóònù yìí la máa wà half ọkàn wa hello salamaleykum ẹjọ́ ẹ̀ ń disturb wa o. So at most time a fẹ́ bá wọn sọ̀rọ̀ ṣe mọ̀ pé bóyá ọmọ ti frustrate wa látàárọ̀, iṣẹ́ ti frustrate wa, àwa go to our tense, we need ká transfer aggression yẹn fún wọn. Wọ́n ààbò ẹ̀rọ ní feel good mood báyìí ẹ̀yẹ kí n rest díẹ̀. Ọkùnrin mi tó tọ́ online wọ́n sọ lórí ìjọ wa ní wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ sọ pé mi ò irú mood lè ṣòro rẹ̀ láwà tó ohun tó bá mi sọ ẹ̀ṣẹ̀ àwọn tó lẹ́nu ṣètò ọ̀rọ̀ jù ẹ kúrò lọ́dọ̀ torí